Jesus in my life. I'm living for His glory. I'm on fire every day, and nothing can stop me. Doesn't matter what I face, I am getting bigger every day. Every day I have Jesus in my life. I'm living for His glory. I'm on fire every day, and nothing can stop me. Doesn't matter what I face, I am getting bigger every day. Silence the voice of failure, we made success louder. Oh, bigger than bigger, what we got is realer than real, and we are on fire. And this is the life that we chose, we're burning in the Holy Ghost. Higher we go, we will never stop beyond. There's a spirit that's alive in me, the spirit of the Lord, and it's taking me to levels me I've never been before. I got joy like a river, chopping life like a pizza, cause I'm bigger, bigger, I'm bigger, bigger. Got enough information? Yes. Consider there. And we are set to work. Yes, it is our prayer that the whole operation will be successful. Amen. And, as you rightly observed, we've sensitized our people, we've prayed along, and we see that many people who have prayed also. Yes. They came in. I pray that let's leave the rest of them. Yes, sir. Oh, I love their fears. I know my small doctor here too will work. Yes, sir. And the pharmacist, if I decide, too will work. Yes, exactly. So you are all welcome. How many of us do not understand your life? One. Only you. Are you evil? I'm not evil. Ultra-bad. Yeah, without water. You know, they are all, they will pound their yam. Wow! And the yam and the pounded them will be as soft as the one you apply water on. Like, they are experts in doing that. Wow. They are experts in doing that. So you are welcome. Thank you, sir. Yeah. So how is it going to take? Because we are running the hall there. We don't know. You have to do your own arrangement. Yes, sir. Because yes. All of them are with diverse kind of problems. We have the ones with eye problems. Yes. Because time will not permit us to go through everyone. So we have about 10 teenagers here, and that would have four different things. So we usually start with registration, which is going to be headed by Mr. Sam with his masters. Then after that, so we're going to consult. I will consult. Dr. Eloibo too is going to consult too. It's a specialist family physician. Then we have to go to laboratory. So our lab, the head of the lab side is Mr. David. Okay. Can you just wait? Yes, sir.
Then from that we also have the highs for those that have high problems. A lot of people above 40 have concerns with their highs. So cute. Yes, so we have Mr. Rinzi. Where are you, sir? Yeah, he's in charge of therapists in the house. A lot of people have problems with joint pain as they grow older and all that. And the therapists, they're usually the best at the non-medical management of that. Because long term. They don't want you to take medication. Yes, that's it. And it's best actually because the medication will not have outside effects. Yes, so Mr. Emmanuel Ayodeke. Yes, the pharmacy, yes, the pharmacy department is going to be headed by my wife, Dr. Mrs. Babarisa. Yes, she's a veterinary pharmacologist doing a PhD in pharmacology and toxicology. Correct. Yes, then the surgical team is going to also be led by, they're still expecting some to join us, but the surgical team mainly is going to be like Dr. Elebo. We've been doing a lot of medical mission surgery, and God has helped, always helped us. He's always led our team. Amen. And our child of our media, Sumi, it's been great. God has used it mightily for us. Then, yes. The child of dental is oral maxillofacial surgeon in training, because that's the specialty with the dental surgeon. Is Mr. Doctor. We are friends, we are classmates. So even if I say friends, okay. Being involved in this clear palate. Free care body surgeries all over, and they helped a lot of clients with it, and he has been out of the country for training too, and all that. If there are cases we find, we educate people about it, because nobody wants any child to suffer from cleft palate. So that's Mr. Dr. Ife Okitade. And Dr. Irin Bele Imishiwayo. Yes, sir. Miss Tokwe Osho. Where is she? Yes. You are going to work with sister my wife. Sister told me that's my daughter. So that's why I said she should come around. You will work together. Yes. We'll meet all of you one by one. Yes. You know, by the time we close, we have enough time to wrap, talk, yes, and to share experiences with each other. So, man, can you speak like it over? Then Saif, we've had different experiences, and every time we see leaders that are dedicated to improving their community health-wise, we always deem it fit to appreciate them. Because we've been to communities where, in fact, we had to leave because they were, and we're like, not even for the stuff. Like, you know, there was one place we went to, and they came to meet us and said, for every patient that is going to do surgery, we should bring $1,000, and I said, if that's the case, we are not doing it again. Because I was like, you know the cost. So when we see leaders that are committed to their communities, we want to appreciate them. And we trust God that we'll be able to reach out to more communities with the help of more leaders. Because it's easier to reach out to communities through the help of leaders. And so when we had the opportunity to come here and we heard about you, for us it was a great privilege. And we are very grateful for all the preparations that have been done. So on behalf of CHECK, it's the award we give sparingly. We want to present the Award of Excellence to His Royal Majesty, Oba Sunday Olaja Oluwatomi, Northwest Territory Kingdom, in recognition of your dedication and your relentless commitment to creating community, healthy communities in the Delaware land. The one award to have given you an award. So it's very rare for people to be doing what you are doing at this age. I give God the glory, because this is showing that our tomorrow is better. Amen. We've been having that skepticism about tomorrow because of what we are experiencing today. The same people like you give us hope. Thank you, sir. That tomorrow is better. Secondly, you have a rare privilege that people like us don't have. And what is that privilege? Knowing Christ at a tender age is an added advantage.
some of us got into knowing Christ. Though we were born Christians, yes, into a Christian home, yes. But with the general knowledge, I am a Christian. But not really knowing Christ. So by the time we got to know Christ, we are getting to advanced age. So when I see younger generations like you being sold out to Christ, it gives me joy and it gives me hope. Amen. Amen. You will not be weary, you will not be tired. Amen. In the mighty name of Jesus. Amen. This is a kingdom assignment you can back. So now, you will not go back. Amen. In the name of Jesus. Amen. The future is better. Amen. Thank you very much. We know who we are, we are born of God, oh. We know what to do, we are the future. I'm unstoppable, I'm the forefront. I'm like a city that is set up on a hilltop. Upward and forward, we are on fire, oh. We are on fire, oh. Nothing can stop us, oh. Nothing can stop us, oh. They cannot stand us, oh. They cannot stand us, oh. We are on fire. But if you want to call me, you can call me. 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 Ti gbogbo wa ni odo baje tori ko si gomiran ti a le lo ajo le da bi le e je ka so wo ka ati masara se e le ka pa ti o mura wa pe dalile ko mo fe se ma se soki. Tori ko orisirisi itoju la fe se nigba eleyi, orisirisi itoju a ma se. Awon doctor ma ri wa, awon nurse won ma ri wa, won ma yẹfun pa wa wo, won ma wo iwon wa. Awon to n se ayewo ito ati eje won ma se. Awon physiotherapy, awon to ni eti ma ni ara riro, won ma ba won se awon ise to ma je ki gbogbo e rorun. Awon to n toju eyin, awon oju won ma wo oju yin, awon to ba nilo glass won ma fun won. Ise abe naa wa orisirisi. In Kowa, I'm so, but I'm a bad shape than that. So, my uncle bed, he might be the shape of my way. I want physiotherapist. You know, the therapy yoga. Where come on, if you feel alone, they play how I know you are the last. Yeah, can you do that? If you're alone, go shape your own commercial. I don't need commercial. I don't know that. Go shape your own. But the best song called Make Jay to shape a taxi. One has to need that. And comment here is H is from the word healing. Ni Oyinbo, in Kotama ko ni word from Oyinbo is healing. H E A L I N G. So, e je ka ma so pe Yoruba. Ke ni se ma ro ti eniyan, nkan to ma so be niyan. Se but mo da won kon ehn but ma wa so Yoruba. Aiti yẹn o túmọ̀ sí ìmọ́tótó ẹ lọ ìmọ́tótó ó bẹ́ẹ̀ ka kọrin kan a lè wà lórí ìjókòó wa níláti dúró mọ̀ pé àmọ́ owó yẹn ti ṣàlẹ́wò ẹ̀ ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ìmọ́tótó ilé ìmọ́tótó ara ìmọ́tótó oúnjẹ ìmọ́tótó. Ó wá lámọ̀ bọ́ ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń wọ́pọ̀ lẹ́nìí ọwọ́ ìmọ́tótó ló ti bẹ̀rẹ̀ ní àwọn máa yàgbẹ́ gbùrù a máa ṣe oríṣiríṣi torí pé
imototo si malaria mo efon gan ti awon gan ta to ba ti dot gbogbo e awon fon ma wunu e pe te ba ti wa ni ayika to ye pe o dot efon ma po lu ayika yen so e je imototo se pataki nkan keji ni e for exercise exercise ere idaraya ni ere idaraya se pataki tori pe o ma je ki ara ma ya dada mo de ka se ere idaraya de la re e je ka jide ireni oluwa patapata ele ama wa je ko ireni oluwa ame ori e oku ese e je ka pa do bra ma joko se ita won o ni awon ko ti e ka ma jabo fun ta ba n jabo fun o ma je ki ara ma se dada so pe to wa legbe ko jabo fun akoko e ko ti e ka jabo fun ni siga o wa gba ko ki mu siga wo ki mu siga fo e gbo to e ba jo ka bi se wa lo ke bo e ki para mi o ni para mi jo a ko ye o ti go meji o di go meta o di nu gota se ri awon aisan ti ọpọlọpọ kí mú àwọn kìíní ìgbà ọjọ́ iwájú ó máa fẹ́ẹ̀tì líbà wọn ẹ̀dọ̀ wọn á wá àtàwọn àìsàn tí wọ́n ní mọ̀ ṣé wọ́n pé míyàn look nice ẹ̀hún ló mọ nǹkan tó wà náà rẹ̀ ẹ̀hún ọ̀gá ẹ̀lẹ́ ìdúnmú náà kò sí nǹkan tó ṣe àhún ló mọ̀ ọ́n so bọ́n máa àwọn kan máa sọ pé tíyàn bá lè mú díẹ̀ ṣùgbọ́n àwọn máa sọ pé tíyàn bá lè kú yàgò fún ṣé ìyẹn ò bẹ́tà nǹkan kẹta tó tún ṣe pàtàkì kíyàn yàgò fún ni ìbálòpọ̀ pẹ̀lú ẹ tí ò kí ń ṣe ìyá ọkọ tàbí ìyàwó èèyàn torí pé nísìn báyìí sìn àìmọye àìsàn ìbálòpọ̀ ló ti pọ̀n tàǹsìn àwọn yẹn máa ń sọ pé àkọ́kọ́ ni pé kíyàn yàgò fún ìbálòpọ̀ pẹ̀lú ẹ tí ò ń ṣe ìyàwó àbẹ́ ọkọ èèyàn àwọn mìíràn sọ pé tíyàn bá lè ṣe kíyàn lo kọ́ńdọ̀mù ṣùgbọ́n ó kú bẹ́tà kíyàn ṣe nǹkan tó máa tẹ ọlọ́run lọ́rùn àti tó máa jẹ́ kí èèyàn jù ọlọ́run á ràn wá lọ́wọ́ tí mo dárúkọ ẹ̀kọ́ mẹ́ta tó yẹ ká yàgò fún báyìí àkọ́kọ́ sìgá ìkejì ìkẹta àwọn ò lè ká yàgò fún ìbálòpọ̀ tó yẹ ká bá ti fẹ́ tó bàbá jíjẹ tó yẹ kò fẹ́ tó bá ti jẹ níwọ̀nba ó ṣe pàtàkì then àwọn oúnjẹ aṣiṣáralóore lọ́yìnbó yìí fáwọn ibi tí wọ́n ti lóúnjẹ yìí tó pọ̀ a máa ń lọ́ọ́ máa jẹ́ níwọ̀nba tó ilé ọba jẹ́ ó pọ̀ jù náà ó tún ní ewu tiẹ̀ ṣùgbọ́n àfin sọ fáwọn èèyàn ní ilẹ̀ wa pé ka jẹ́ níwọ̀nba torí kò sí ńlẹ̀ gan ọpọlọpọ ní orí jẹ́ so ka jẹ́ dáadáa gẹ́gẹ́ lè máa jẹ iye mẹ́ta mẹ́rin lójúmọ́ báyìí sí tó bá jẹ́ àgbàlagbọ́ lè máa pọ̀ jù ṣùgbọ́n ọpọlọpọ̀ mọ ọ̀rẹ́ ti kan jẹmọ lójúmọ́ so bọ̀ tí ó ṣe pàtàkì àwọn oúnjẹ yìí àwọn oúnjẹ tó pẹ̀lú ẹyin ẹja ẹwà ẹran so àwọn oúnjẹ yìí ó ṣe pàtàkì so high jẹ́ insurance ọkà máa gba ìmọ̀ràn àwọn dókítà wa mo ò lè sọ mọ́ tipa insurance but àwọn oúnjẹ tó dáa àwọn máa ń wà lórí insurance jẹ́ pé díẹ̀ máa kọ́ lọ sí ilé ìwòsàn tó bá ń ṣàjọ kò ní láti sanwó ìkẹfà ni night rest kíyàn máa sùn kíyàn máa sùn ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń sùn oorun da ṣàbùkà mi ìgbà tá a bá ní fóònù kí fóònù wọn bá ń ṣe wúrúwúrú tá a bá pa tá a bá tutàn orí àgbo padà ọ̀pọ̀lọpọ̀ wa àìsàn tó hàn ní torí pé àfi ń sùn dáadáa ni àlẹ́ máa máa rò pé eléyìí ẹ̀jẹ̀ ká máa fi nǹkan lẹ̀ sọ̀rọ̀ lọ́rùn ká sùn ọlọ́run á jẹ́ fún wa lóye láti tọ́jú àwọn nǹkan tó bá ń ṣe wá ètò parí ẹ̀ ni ọlọ́run ẹ̀ka ń sọ ọlọ́run tá a lè dìde ká sáré fi ọlọ́run kí n tó pè é ọlọ́run tó dáhà wọ́n kò kí ní dáhàlì. Okay, I'm
kẹrin kò sí nǹkan tọ́lọ́hun lè ṣe a lè fi lọ sílé ìwòsàn kan sọ pé kò ṣeé ṣe ṣùgbọ́n a mọ̀ pé kò sí nǹkan tọ́lọ́hun lè ṣe ó ti ṣe lọ́jọ́ ìjọsí ó ṣe ṣe lẹ́yìn ó dẹ̀ máa ṣe lọ́la so kò sí nǹkan tá a bá gbé sára bí a lọ́ pé àìrọ́mọbí ni o tàbí jẹjẹrẹ ni o tàbí nǹkan kan tó bá jẹ ẹ jẹ́ ká lọ sínú àwọn dókítà kan tó ju wa ṣùgbọ́n ẹ máa yẹ ká gbé ìgbàgbọ́ wa kúrò lọ́lọ́ olúwa dúpẹ́ fún àǹfààní tẹ fún wa láti wá ṣe tọ̀wọ́ gbà olúwa gbogbo àdúrà pété fún wa ṣe lónìí gbogbo àwọn tó bá wà pẹ̀lú àìsàn olúwa fún wọn ní ìwòsàn kíkún olúwa gbogbo lórí iṣẹ́ wa ní ìwòsàn lórúkọ jésù ta gbàdúrà. Wá láti wá ṣe tọ́jú yín o orúkọ mi ni Ifẹ́ Òkè-Tádé. Èmi ni am àti ẹlẹgbẹ́ mi la máa ṣe ìtọ́jú eyín yín. Ìtọ́jú eyín ó ṣe pàtàkì nítorí pé kí ni akókóró níbi tá a máa ń pè ní ihò nínú eyín òun ni la rí pé òun ló common jù láàrin àwọn èèyàn tó bá ní eyín ń dùn mí eyín ń dùn mí eyín ń dùn mí torí pé ó ní ihò ni àbí fún àwọn àgbàlagbà a máa ní pé bóyá eyín yẹn ó ń mì ẹ rí pé bóyá tẹ bá ń fọyín ó ń ṣẹ̀jẹ̀ bó bá yá ó bẹ̀rẹ̀ sí mì tó gbogbo ẹni tó bá ní irú ìlera bẹ́ẹ̀ àwàǹbí láti ṣe ìtọ́jú yín máa rí pé àwọn kọ̀ọ̀kan máa wá tó jẹ́ pé a máa nílò àti yọ eyín yẹn nítorí pé kí ni bóyá torí pé ó ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀ torí pé dídùn yẹn náà láti lè yọ sọ gbogbo nǹkan tá a lè fi ṣe yíyọ yẹn àní lọ́dọ̀ wa ń bí ṣòtí yé wa now èyí tó ṣe pàtàkì jù rán ni pé prevention is better than cure ó ti yé aha good so ìtọ́jú eyín wa tá a bá ṣe ìtọ́jú tó péye àní nídàájú tó jẹ́ pé ibi tá a ti máa fà á yọ nítorí kí ni ṣé ta máa ní pé ka fọ eyín wa pẹ̀lú brush àti iṣẹ́ ọṣẹ ìfọyín toothpaste ìsinyìí ta máa sọ pé brush tẹ máa lò kì í ṣe brush tó le púpọ̀ nù a máa lo brush tó le tẹ́pẹ́ ta bá ti ń fọyín báyìí kàkàkàkà ló ṣe máa wọn tẹ́pẹ́ máa gbọ́dọ̀ máa dún a máa pé ẹ fọ eyín yẹn irọ́ ni ẹ fọ o ẹ ń bàjẹ́ ni èyí tẹ bá ti pọ̀ tó ti dún kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ṣe àfọ́gbára ṣe kìnnà ṣe agbára wọn fi fún yín agbára òmí pé yín máa mọ̀ ó ní technique náà máa lò lọ́mọ àwọn brush tó rọ̀ tó soft ni a gbọ́dọ̀ máa lò even ẹni tó ń fa sìgá gan-an ní pé kò gbọdọ̀ lo brush tó le then dẹ́n bá ń fún yín náà àárọ̀ àti alẹ́ lálẹ́ ka tó sùn la ní pé ká máa ṣe ìtọ́jú yín ká fún yín yẹn nítorí kí nìgbà tá a bá sùn tá a sùn tá a pẹnu dé gbẹ́ làwọn èròjà ẹnu gbẹ̀ẹ́ náà máa ń ṣiṣẹ́ jù so bọ̀tẹ́ bá ti fún eyín lálẹ́ bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́ mẹ́gà àti ẹnu ni tó ti ń yé wa àti ọṣẹ ìfọyín tá a bá dẹ̀ gbọ́dọ̀ lò ó gbọ́dọ̀ jẹ́ ọṣẹ ìfọyín tí ò ní tó ní fluoride nínú tó ti ń yé wa bẹ́ẹ̀ yẹn ẹ dákun àárọ̀ àti alẹ́ ka tó sùn la gbọ́dọ̀ ṣètọ́jú eyín wa ẹlẹ́ẹ̀kejì àgbọ̀dọ̀ lo brush tó le tó bá ti jẹ́ brush tó le lẹ̀ ń lò ẹ dákun ẹ lọ sọ́nù torí pé ó máa ń ba eyín jẹ́ ni ẹlẹ́ẹ̀kẹta sí ni pé tí a bá ti ní pé eyín ti ń dùn wá immediately wọ́n ní lọ lo touch and go wọ́n ní kí n lọ da àwọn mìíràn ní ẹ̀dá ẹ̀dá aspirin sí ẹ̀dá gin ẹ̀ wá dì sẹ́nu ẹ̀ tó ń bẹnu jẹ́ ni o ẹ̀ dákun ẹ̀ má jà fi ẹ̀ gbọ́dọ̀ gé aspirin jẹ àbí ká fi gin sẹ́nu ṣe ẹ̀ gbọ́ àbí kọ́ ní kẹ́ fi omi acid omi battery sí kò rí bẹ́ẹ̀ o ẹ̀ jọ àwọn nǹkan tá a ti rí nìyẹn tí eyín bá ń dùn yín a tún máa fi nọ́mbà wá sílẹ̀ a máa fi bẹ́ẹ̀ ṣe lè contact dentist sílẹ̀ ẹjọ ẹjà rí àwọn tó mọ nǹkan ẹ bàbá mi lágbájá ìyá tẹmẹdò ó ní òun lo kínní kan bàbá lágbájá igi ló ń tà òun ló lọ bá pé eyín ń dùn ẹ kò ní sọ fún ẹlẹ́ni igi lánìkò tì bọ̀ tó ti ń yé wa ẹjọ dókítà eléyín ni a gbọ́dọ̀ máa rí ẹ ní àkótán máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ tá a bí tó ní àlàfo lẹ́nu mo ti rẹ́ nìkan mo ti rí bébì kan ẹ jẹ́ bá gbé bébì mi wá ẹ ṣe o ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn ẹ bá ń pàtẹ́wọ́ fún bébì mi
Dorcas. Eba mi ni God bless Dorcas. God bless Dorcas. Omo yi nsa bi ku o. Ki nse abinru. Ki nse ogbanje o. Awon kan ta ti gbo. Yes, ti mo ti n se pelu awon omo ba ilele yo. Ki nse omo te gbodo sa fun omo to ma dagba. To si ma se dada lele. Ni 2 months ago n pata wa ni Ofigi. Ariru omo bayi. Itoju omo yen ati ran kini yin pada. Te ba ran omo na emi mo pe mo se bi lele. So emi fe ke mo pe omo yi na a ma se toju e. Ofe si mi. Ofe ni emi so wo kokan. So arun te ri yi is the commonest birth anomaly of children, that is eto common ju laarin awon omo to ba bi ni ohun ta ti ri lori gbe ile aye ni Nigeria in every 1000 children one has this kind of anomaly. Se n gbọ mi ejo awon mi ko ni lasi waju bayi o ma di lenu e ma ri pe e ma normal but inu enu o wa nbe ba le se ma mo e ma ni ah omo yi njeun o je jade ni mu e o ti lasi nu ni o ah omo yi to ba n soro se n gbọ mi but o da pe ede e complete o ti lasi nu ni o o fe ni daddy a ni ahin o fe ni ah baba mi a ni ahin ẹ̀gbọ́n tí ń sọ dáadáa nítorí pé kí ni ó ti là sínú ẹnu ni o nítorí pé àwọn míì wà ń bẹ tó jẹ́ pé wọ́n máa ètè ẹ máa padé bọ̀tẹ̀ nímọ̀ pé wàhálà wà nínú ẹnu àwọn apáyẹ tẹ́ fi mọ̀ ẹ̀ ń bá sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí ń sọ àbí ó ń jẹun ẹ̀ rí pé ó ń jáde láti imú ọbẹ̀ ni pé à ń bá sọ̀rọ̀ kò gbọ́ dáadáa àwọn nǹkan tó ń ṣàpẹẹrẹ pé ó tún là sínú ẹnu nìyẹn so ẹ dákun tẹ bá rí irú ọmọ bẹẹ ládùúgbò a tún máa fi nọmba wa lẹ ọfẹ ni àti ní funding láti lè fi tọjú àwọn ọmọ yìí ẹ jọ ẹ má bu wọn ẹ má jẹ kí òbí wọn jẹ kán feel bad o ẹ jọ màmá mo fẹ kẹ mọ pé ọmọ dáadáa lẹ bí ọlọrun á sì tọjú ẹ yóò sì dàgbà ẹ sì jèrè ẹ lórúkọ jésù so ní àkótọ tẹ bá ní ìbéèrè ìbéèrè kankan tẹ bá ti wá bá àkókò ìbéèrè náà ọlọrun á fún wa ṣe á lè dáhùn bí bá dùn á lè ṣètọ́jú ẹ̀ ẹ ṣé o ẹ bá ń pàṣẹ wọn fún ọ. lọ́dún wáyé kan pè wá du egungun egungun tó ń pè wá pọ̀ bí ìyá tó kọ sí oníkálukú àwọn tó yẹ pé ọmọ wọn la tọ́jú wọn pè wá nǹkan ọmọrin àwọn tó jẹ́ pé ẹ tó rọpárọsẹ̀ la tọ́jú ọ̀tọ̀ nìkan tí wọ́n á pè wá irú àwọn tó ń pè wá tó egungun àwọn tó ní. Mú àwòrán ẹni tó ń jó tó ń fi gbogbo ara jó tó ń jó tó ń làágùn a lè bẹ̀rẹ̀ sí máa approach àti ìdè mí nílẹ̀ o ṣùgbọ́n máa jẹ́ kó sinmi síbẹ̀ yẹn fún nǹkan ta fẹ́ sọ̀rọ̀ nípa. Màá fẹ́ sọ̀rọ̀ ní orí àwọn àǹfààní téèyàn lè rí lára exercise physical activity movement mo sọ yìí of course gbogbo wa ta wá bì ọ̀pọ̀lọpọ̀ wa ló rinsẹ̀ wá síbí láàárọ̀ irú exercise kan nìyẹn mi ìmọ̀ṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe ṣùgbọ́n bí torí bí ṣe jẹ́ mo lè sọ pé àwọn tó ń dáko pọ̀ láàrin wa physical activity nìyẹn àwọn olóbìnrin ilé tán wà ń bì wọ́n á máa ṣètọ́jú ilé lójoojúmọ́ physical activity kan nìyẹn ṣùgbọ́n physical activity táwọn à ń sọ̀rọ̀ ń pa ó fara pé àwọn tí mo sọ yìí ṣùgbọ́n ó tún fẹ́ yàtọ̀ sí wọn díẹ̀ torí pé ara wa yìí ọlọ́run dá wa re ọlọ́run dẹ̀ dá wa dá àwọn olóyìnbó sọ pé I'm fearfully and wonderfully made so ó láwọn nǹkankan tí ara wa máa ń ṣe fún wa tá à mọ̀ ń pa ìkọ́nú ẹ̀ ní physical activity ó láwọn physical activity kan téèyàn á fi ara ẹ̀ ṣe ara wa á rí bí stress bíi pé èèyàn lu ara ẹ̀ lòkulò ẹ máa rẹ́ lómii ó ti gbó láìtó ọjọ́ ṣọ́rọ̀ mi yé ṣùgbọ́n èèyàn nílò physical activity náà láti máa dàbí ọmọdé so ó túmọ̀ sí wípé nǹkan kan wà tó ń lọ lọ́pọ̀lọ́ tí ara fi wò pé eléyìí physical activity tó da ni eléyìí physical activity tí ò da ṣọ́rọ̀ mi yẹyìn ṣé ẹ̀ ń bá mi ká lọ àbí mo ti sọ wá nù ókè tí má sọ̀kan tí ò yé wa ẹ jọ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ là ń ṣe ń bí.
So Michael Rasson Shoki. So physical activity to da o da le lori nkan meta kini capacity body wa lati se nkan ta fe se yen iyen tun mo si wi pe e ti get ka bi ese se san. So kini won tara wa le gbe ninu nkan ta nse ti ma mu ri lese mi si tun so pe mo nlo eko physical activity ni o sugbon mo fe para mi lara ni ipoja aye ni sugbon laye atijo awon baba nla won a se ju be lo awon ton lo si togo ton lo si dawo mi ese lo rin lo abi si mo so ye wa e won pe iwon tara wa le gbe o yato. So keyan to mu physical activity tabi exercise dun eyan lati mo won tara e le gbe awon ta joko si bi mo ri awon odo kokan mo ri awon agbalagba to po mo de ri awon baba wa ton ti yewu lori awon iya wa ton ti yewu lori to po iru won ti o wa laro odo won se won to wa lara awon baba wa ton ti yewu lori odo bawo ile yibo ya aye so o tun depend lori on kaluku na but a general thing nkan to common si gbogbo eyan nipa physical activity ni pe irin o ni iye irin to ye keyan rin lojumo kan awon oloyibo ni pe 10,000 steps be mo le pe ni igbese egberun ese gan ni. So ko si bi eni na se ri to ko si bo se dagba to ko si bo se kere to afen ti o ba le rin a gbudo accumulate at least 10,000 steps yen lojumo kan but I ese bere ni to ba ye pe 10,000 steps nkan la accumulate o exercise ta n so ran pa yi o pin sona meta oyinbo ma fi so ma wa tra ati tumo esi yoruba a n pe the first one ni aerobic exercise irin 10,000 steps yen irin 10,000 steps yen aerobics lo dale lori. So aerobics yen ise ni pe o n je ki n ta n pe ni cardiopulmonary system wa ko le ma sise to peye and iyen de ni anfani to in fact ohun gangan ni a fi n mi ohun ni fuel ti body wa fi n rin. Then the second one only strengthening yen ni o n fuel lagbara mimo boya ma ra awon picture awon to ma n gbe weight to ma n se ba to ma n sawo iyen. Then the third one flexibility ki awon muscles wa kan je the correct length fun ise to ye kan se. So mẹ́ta yẹn lápapọ̀ à ń pè ní conditioning exercise ẹni tó bá ń fẹ́ ìlera la máa fún láwọn nǹkan báwọn yẹn a fi ń ṣe ìtọ́jú náà ṣùgbọ́n tá a bá fẹ́ fi ṣètọ́jú ẹni yẹn kọ́ lásán tá a ṣe fún ìgbà tá a ṣe ibi tá a ṣe dé and gbogbo kinní yìí wọ́n tẹ̀léra wọn ni. So ìyẹn conditioning then ìtọ́jú then àwọn nǹkan tó ń pè maintenance eléyìí ó dára fún àwọn àgbàlagbà wa àwọn tó ti yéwu lórí ni mò ń sọ̀rọ̀ yẹn. Wọ́n lè má lè ṣe gbogbo ohun tá à ń sọ yìí wọ́n lè má lè tún ara ṣe mọ́ ṣùgbọ́n èyí tó wà ń bẹ̀ kó má bàa bàjẹ́ ṣọ́rọ̀ mi èyí ní àkótán gbogbo ọ̀rọ̀ exercise tí mo sọ yẹn kó mo sọ̀rọ̀ ń pa ìwọ̀n tára lè gbé na ìwọ̀n tára lè gbé yẹn àwọn nǹkan tí wọ́n lè mú tí wọ́n lè téèyàn lè fi increase ni ìrójẹ tá à ń jẹ́ attitude tí mo sọ gbogbo ohun tá à ń sọ yìí ìgbìyànjú lè dání ọlọ́run ló ní ìwòsàn ọlọ́run ló ní gbogbo nǹkan ṣọ́rọ̀ mi yé. So nígbà tá a bá ṣe gbogbo ẹ̀ tá a bá fi tìtọ́ náà sí bí ẹni pàkan ń ṣe gbogbo ẹ̀ bí asán nìkan tá à ń ṣe àwọn olóyìnbó á ní pé we care but God heals. So gbogbo yẹn máa fẹ́ kẹ mú sọ́kàn gbogbo àwọn ìbéèrè tá a bá lè ní tá a bá rán àwọn dókítà wa tá a bá rán àwọn nọ́ọ̀sì wa èyí tó bá jọmọ́ iṣẹ́ tá wà ń ṣe wọ́n á direct wa pé kọ́ kẹ wá bá wa àwọn tó bá ní pain lẹ́sẹ̀ tó ní pain lẹ́yìn tó ní lọ́rùn sọ ta máa ń ní pẹ̀lú àwọn obìnrin wa wọ́n á sọ ogun ẹ̀ fáwọn dókítà wa wá dẹ̀ mọ̀ bó ayé get across ìwà ẹ ṣe gan ni o. ẹ yẹ kàtà àwọn ọlọ́dẹ wọn ẹ má bínú àkọ́kọ́. Dr. Arinze, Dr. Oju, mo fẹ́ sọ̀rọ̀ about the eyes. Oju ni mo rara but I got to find out that not everybody really take care of their body and oju ẹ o wa very very important lati take care of because i need
this is a different kind of disease. Some of glycoma. Some of glycoma. Kami, we talked about village people don't need glycoma. Rara Okisha, village people don't need glycoma. Glycoma is an eye disease. Ibami, koni age difference. It doesn't have any age limits and difference. Your vision look normal. Ibami, tobani ito sugar, abi high blood pressure pumpa, only bossy glycoma. So, bodoshe ayowu, very very important. At least osu meta bodoshe chako fumoju, who are very very important. Ibami, emalo glasses. We have a fair car away, have your fair car Bible to wear it. I need that to squint to you around. I must buy. I need that to do glasses. Because if I squint to you, Umaruin, Umayui, Muni, so many glasses to make me. Umaruin, so. Meshe. So, I'm a so that I can say that Omanieto, Oliwe, and Dad, so I can say, you know, you can say, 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 you can gbogbo ara mẹ́rin nǹkan tá a máa tí màá sọ́wọ́kẹ́ ni ẹ ṣe ni pé kó mú ẹyọ kan bẹ̀ torí nǹkan tó máa fi jẹ́ kí iṣẹ́ yá nìyẹn kó mú ẹyọ kan bẹ̀ ṣe rí fọ́tẹ̀ ọkọ̀ parí ẹyọ kan ìkejì tábà tó bá ṣe é ṣe a máa ṣe but tèmi ni pé torí bá ṣe sọ fáwọn èèyàn wá kọ́ ṣiṣẹ́ ni pé tí náà bá ti rí èyí tó ṣe pàtàkì jẹ mú torí pé tó bá ṣe bẹ́ẹ̀ yẹn títí máa wọlé lọ́wọ́ ṣojú báyìí ẹ̀lẹ́ ìdílé àárín ikọ́ àfẹ́kì iṣẹ́ abẹ so but ẹ̀tẹ́ ẹ̀kọ́ ṣe ẹ̀kọ́ náà ọlọ́run máa ràn wá náà mo lọ pé ìta wá sí i àti dára àti gbogbo wa ni ará ògbómọṣọ ìdílé wa báyìí dájì kábíyèsí dájì wa ni tẹ́ẹ̀bà mọ̀ dájì wa ni wọ́n kábíyèsí ni wọ́n lọ́sọ ọ̀ràn bíi sensodyne ẹ má lo máìmáì ẹ má lo my mind at the end of the show at the end a man my eyes closed up or out I don't know what I'm going to do. Èyí náà tún lọ bẹ̀rù ẹ má jẹ́ ká gbára wa lákòókò rárá. Alága ọkọ̀ bí wa torí ìmọ̀sí alága ní gbogbo tá à ń ṣe alága káṣù ó bí wa mo sì bẹ̀ àwọn dókítà ó bẹ̀rẹ̀ iṣẹ́ mo rò pé àwọn tí yóò máa yẹ ojú òyìn àti bí ìmọ̀ fẹ́ ṣe tó ṣá ẹ̀mí fẹ́ kẹ́ ṣe àlàyé ìyẹn. Bùkà ló mo fẹ́ kí wa láàárọ̀ yìí pé àpò òye ẹ máa wò lójú lórí ó ní àpò òye sábà wo orí tẹlifíṣàn àbí orí íńtánẹ́ẹ̀tì ní àná pẹ̀lú àwọn kan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ a rí pé ilé ọba kan lẹ́kọ̀ọ́ a rí àwọn kan tó kó jáde àbí nígbà ó fi yá àtúrú pé kóòsì tó wà nínú ẹ̀ àtúrú kóòsì tó ṣe kówó jáde àbí ṣùgbọ́n ojú ló fi kí wa kọ́ lórí pé kábíyèsí ti wa àwárí tí wọ́n fowó sí láti fi tọ́jú ara mi mo fẹ́ kí gbogbo akáni kábíyèsí ẹ ṣe o. Ibi tí wọ́n fi ṣùgbọ́n kò sẹ́ni tí wọ́n ní dá lóhùn ẹni tó bá dá lóhùn lé ni tó bá tún ní nǹkan míì wá lọ́la ọ̀fẹ́ ni kò sẹ́ni tí ó gbà kankan lọ́wọ́ gbogbo àníwá dẹ̀dà lọ mo kí wa pẹ́ kábọ̀.
maker. Erte, I'm a giver. Pastor Krishna, my father. So I said to the pen is over. Hey, up what you coop in the ramen, I go eh, God did you hover, na come now for eh, man, not to eh, man, I say, God did you hover, come ne blue. I say, no, dear easy, man, this year them go surely see the difference between the Nikwerek and one and a Pharisee. Up what you coop in it, no, to you go, I can no, if all money, you come on eh, up on the one I'm cool, eh. Now by power. Not by might, but by the spirit of the living God. Oh, anything is possible, bigger than we used to be. We have moved, I say we have moved. Oh. Not by power, not by might, not by might. Yeah. But by the spirit of the living God. Oh, anything is possible, bigger than we used to be. Getting bigger, no limitations. We getting bigger. I want the mama to shake the first one. I will exercise. I will Ogun Bamu shake. I will party physio shake. See Ogun Ogun no. We got to move demonstrate. We have to exercise. So the first one, eh? I'm a joke. So the two Oga. I'm a swing essay. Only one faster to go. Every day I have Jesus in my life.
on fire every day. And nothing can stop me, doesn't matter what I face. I am getting bigger every day. It's a banger. Silence the voice of failure. We make success louder. Bigger and bigger, what we got is realer than real. And we are on fire. And this is the life that we chose. We're balling in the Holy Ghost. Higher we go. We will never stop, yo. There's a spirit that's alive in me. The spirit of the Lord. And it's taking me to levels me I've never been before. I got joy like a river. Chopping life like a pizza. Cause I'm bigger, bigger. I'm bigger, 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 yeah. We know who we are, we're born of God, oh. We know what to do, we have the future. I'm unstoppable, I'm the fourth man. I'm like a city that is set up on a hilltop. Upward and forward, we are on fire, oh. We are on fire, oh. Nothing can stop us, oh. Nothing can stop us, oh. They cannot stand us, oh. They cannot stand us, oh. We are on fire. I'm a giver, Pastor Krishna, my father. So I said to the pen is over. Hey, up what you coop and the ram and I go and God did Jehovah. Now come now for eh, man, not to eh, man, I say, and God did Jehovah. Come nebu, I say, no, did easy, man. This year, them go surely see the difference between the Nikwere one and the Pharisee. Up what you coop, bine, no, to you go, I can no, if I'm money, you come on, eh, up on the one I'm cool, eh. Now by power. Not by might, but by the spirit of the living God, oh, anything is possible. Bigger than we used to be. We have moved. I say we have moved. Yo. We're taking over. We're getting bigger.
we getting bigger. No limitations, we getting bigger. Stop me, doesn't matter what I face. I am getting bigger every day. Every day, I have Jesus in my life, living for His glory. I'm on fire every day, and nothing can stop me. Doesn't matter what I face. I am getting bigger every day. Silence the voice of failure. We make success louder. Bigger and bigger, what we got is realer than real. And we are on fire. And this is the life that we chose. We're burning in the Holy Ghost. Higher we go. We will never stop beyond. There's a spirit that's alive in me. The spirit of the Lord. And it's taking me to levels me I've never been before. I got joy like a river. Chopping life like a pizza. Cause I'm bigger, bigger. I'm bigger, bigger, bigger. We know who we are, we are born of God, oh. We know what to do, we have the future. I'm unstoppable, I'm the fourth man. I'm like a city that is set up on a hilltop. Upward and forward, we are on fire, oh. We are on fire, oh. Nothing can stop us, oh. Nothing can stop us, oh. They cannot stand us, oh. They cannot stand us, oh. We are on fire. They cannot stand us, oh. Yeah. They cannot stand us, oh. I'm getting bigger.
maker. Every day I'm a giver. Pastor Chris, now my father. So I say to the pen is over. Hey, up what you coop in the ram and I go, eh, and God did you hover? Now come now for eh, man, not to eh, man, I say, and God did you hover? Come, nebu. I say, no, dear easy, man, this year them go surely see the difference between the Quirek one and the Pharisee. Up what you coop in it, no, to you go, I can't, no, if I'm money, you come, eh, up wrong, when I'm cool, eh. Now by power. Not by might, but by the spirit of the living God. Oh, anything is possible, bigger than we used to be. We have moved, I say we have moved. Oh. Not by power, not by might, not by might. Yeah. But by the spirit of the living God. Oh, anything is possible, bigger than we used to be. Getting bigger, no limitations. We getting bigger. I'm using my glasses. So, here
thinking that the whole thing will continue just like that. It is only government that can do something like that and it will continue. No end. And I don't think we have a government that can do that today. So what I'm saying makes sense is to appreciate all of you. I thank God for your life. I thank God for your dedication to His kingdom. These services you render is not done to me, it's not done to the people you saw, it's done to God. So go with that one thing, that you've done what Christ asked us to do. He said, if you have done this for any of my own, you've done it for me. So this is the services unto God, and the services will be acceptable unto Him in the name of Jesus. Amen. So thank you very much. We will be having more of you. Yes, sir. And yes, sir. As Dr. Orion was telling me, yes, there was a notice sent to me through Ariel Fiki. Yes, sir. I accepted the offer. Thank you, sir. Thank you, sir. Thank you. We will be having our own little contribution to the organization. It may not be for this, but thank God I have the identity of the organization. Once again, I would have loved to give all of you my daughter. But this program was ended in December last year. So we've exhausted the stock. I have very little. I just said, no, I should not go without giving you something. Or children, do you have any stock? Not me. No. Do you have? Thank you. Okay, please check. Please check. I want to see whether you're there. I have just six. Let me give you these six first. Yes. So if they can get more, we will still give more. Yes. So, as a reminder, you got this daughter. So thank you. Thank you, sir. If you want to ask me any question before, because the service is starting by 10, we will track down. Yes. Yes, we will track down. Yes. It's not fun. To be our grand patron, I believe it's divine. And everything that happens to us many times, God ordains it. Just pray. So that's when we're coming to this outreach, and we're saying, should we cancel it? And we're fasting and praying about it. And I'm just waiting for God to tell me, no. When God is not saying no, and the same way too. And that's why we don't always make our outreach public. Because it's not an NGO, it's not an NGO, but it's a ministry. So we are very grateful. So that's how we are your children. It's God that was made to that way, and it's a honor to serve. At the moment, I was opening up the discussion with you. Yes, sir. And I will be going to Mozambique next year. Yes. The word next year, I don't know. Yes. It's one of our mission outreach. Yes, sir. Missionaries, two missionaries, husband and wife. Husband and a wife. Mommy too. Okay, you mentioned, yes, you told yes. Yes, husband and a wife. Yes, yes. We told them to first class in mathematics. Wow. And they've never worked after their youth service for the game. They are sold out for Christ. And they've been on the field. Wow, three more. Thank you very much. I've been to a few palaces in South Wales, and I've been to the world, the world of this palace. But I'm highly delighted coming to this place, and it's a palace with a difference, and I really appreciate God because Jesus Christ is God here. Amen. This is not common. This is not common in the traditional setting or in our society. And I thank God that He's having an ambassador in a place like this, people that are representing me at the whole capacity. Thank you, God bless you. Amen. We pray that we have more. Amen. And also want to appreciate God for the way you are bringing up your children. I discovered that they are the ones running around. But even people that are not kings and queens in society, you
we have their needs running around, whereby the children are being pampered. And when they get married or get to another setting, they will not fit into the society, into the situations. But I can see that this is a different situation. A lot of continually facing. We are very pleased that some of our children have gone out. That's why you see them very few. At the time of our instead of building as well, gone out, some are in Canada, some are within, some are outside in Nigeria here. Yeah. We have them all the past through this palace. God is using the palace as a training ground for those of them who are ready to go. So thank you very much. You are also one of the children. Yes. Yes. So you are free to come in anytime, anywhere. So thank you. Let us begin. Let us start. Yeah, Come over. So I dupe lọwọ Ọlọrun fun eyin missionary ye ti Oluwa ti lo ni arin wa laarin ojo meji won wa lawon fe wa dupe kawon tun pada won pada won ni pe pada so won lawon fe dupe so won wa ni bi laaro ye lati wa dupe mo si fe ka tete da won lohun ki won tete ma lo eyin na mo bo na Ibadan Oyo Ibadan wa bo se ri aha ko se prediti eyan le re ogbomoso soyo o le ri wakati meji mo ti lo more than 1 hour lati ogbomoso si Oyo mo ti lo 2 hours le so won wa ni bi ile owuro ye lati wa dupe fun aseyori ti Oluwa fun won se ile owuro ye nitori na mo fe ka won missionary wa dide. Ẹ̀wọ̀ àwọn ènìyàn wọ́n ti dókòó ẹ̀kọ́ ní ìsìnjọ lẹ́ẹ̀kan sí i. Àgbàlagbà ni wọ́n àbí. Àwọn ènìyàn náà. Bí bá gbọ́dọ̀ ìyá mi ní ìsìnjọ, àbúrò ìyá mi yóò kì mí ló kì mí. Ọ̀dọ́ ni mí. Àlèlúyà o. Bí bá dé ṣọ́ọ̀ṣì bá mi lónìí, ọ̀dọ́ ni mí. Ọ̀dà. Àlèlúyà. Inú mi ó jẹ́ ayọ̀ mi bí wọ́n yọ̀ dára wọn láti wá ṣe iṣẹ́ Olúwa. Mo ti gbàdúrà wípé ẹ ò ní ṣiṣẹ́ lórúkọ tí Jésù bẹ́ẹ̀ ti gbà láti máa ṣiṣẹ́ fún Olúwa ibi ò ní bá ayé. Ẹ ní ṣiṣẹ́ ṣe, ẹ ní tú ìdè kẹ́ bọ́ ní ìdè.
ẹni kábàámọ̀ ìpè tẹ ìgbà yìí olúwa yóò máa gbé yín ga ju àwọn ẹlẹgbẹ́ yín lọ olúwa yóò gbé yín lórí sùn olúwa yóò gbé yín ga amen ẹ kọjú síwájú padà aládàáni wà. Bàbá Kábíyèsí ló mú ọ wá, ẹni ó sì mójú lé jà. Dr. Mrs. Babangida, please come up. Mo kí wa kú ìsinmi o. Iṣẹ́ kékeré kan mọ̀ rọra ṣe láàrin wa. Àwọn dá àwọn ènìyàn 829 lọ́hùn. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí èmi kọ́, mo gbìyànjú láti sáré gbèrè mi lé àwọn iṣẹ́ tí wọ́n ṣe. Doctor, a pair of glasses how much? Release. 15,000. A fún àwọn ènìyàn 189 ní gíláàsì ọ̀kan ìwojú. Ìṣòwò rẹ̀ kéré jù jẹ́ 15,000 naira. Gbogbo àwọn tí a bá máa ń ṣèṣirò, ẹjẹ́ àwọn ti fún 15,189. Ẹ̀wọ̀ tó máa mú wa, tó máa dé mú wa fún wa. Ohun tí wọ́n fi ní ipa nínú ẹ̀kọ́ náà ní ilẹ̀ yìí nìyẹn fún ojú nìkan. Wọ́n ṣe iṣẹ́ abẹ 78. Méjọ́ iṣẹ́ abẹ 18. Àwọn tí ò méjọ̀ káwa rò pé kò méjọ̀ lọ́dọ̀ ti wá ní méjọ̀ ní o. Kò sí èyí tó gbé ní 15,000 nínú ẹ̀. Mo mọ ti ẹnìkan tí wọ́n sílẹ̀tẹ̀ ní boot fún operation dọ́là. Wọ́n ní kó wá deposit 45,000 naira débì. Tó bá mọ̀ bá wọn ṣe operation yẹn dọ́là. Mo dẹ̀ mọ irú wọn tí wọ́n ṣe 20 bẹ́ẹ̀. Tá a bá mọ tí fly 45,000 naira by 20 oníye ló jẹ́. Wọ́n wá yọ eyín àwọn ènìyàn àwọn máa fẹ́ fi yín bẹ̀rẹ̀ sàn. Dr. Okefemi ti lọ ẹgbẹ́ mọ́ ní ẹyìn kan. Amòye tó jẹ́ gbogbo àwọn táwọn ilé ní 10,000 naira wọ́n sì yọ eyín fún bí 60 èèyàn. Káwọn tí wọ́n pè é láti sọ impact tí wọ́n wá ṣe lórí ẹ̀kọ́nọ́mì ìlú yìí ò ní. Àwọn tí wọ́n ń mọ páàpù òdúgbò lápáàmì ló bá lọ já ọjà lọ́tọ̀ ìlọ́lọ́ mọ rẹ́nìkan ní usage. Average rate 5,000. Ilé àwọn tó ti fi ìrántí iye táwọn attend. 58 ni wọ́n attend ìfẹ́ẹ̀tẹ̀ ìyàwó minimum sàn. Ká mo ti fly about 5,000. As an economist, mo gbìyànjú láti wọ ìpáàtì sáfísì. Àwọn ọ̀dọ́ ìpèníjà tí mo mú wá ń bẹ̀ nìyí. Àwa ọ̀dọ́ ńlá ń gbá ẹgbẹ́ ká lọ àwọn ìkọ́sí lára wọn. They are youth like you. They dedicated their life to the services of Christ. You can do likewise. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. I want to see more missionaries out of this church. Thank you, sir. Dr. Babangida, sir, will just come to me and then pray for us. Praise the Lord. Ẹyin olúwa ló gbòòrò. Ẹyin ọmọ abẹ́ ká bá mi kàn rìn. Ọlọ́run tó dá àwọn òkè báyìí. Ẹyin ọlọ́run. Yeah.
báwo ni a ṣe ń ṣe. Mo ti ní àwọn ọ̀rẹ́ láti Ifrati ìlú Òyìnbó tó máa pò mí pé wọ́n ní gbogbo píktọ̀ wa owó ibi tá à ń lọ. Ibi tá a ti lọ lọ́dún méje láti bẹ̀rẹ̀ ó ti lé ní ọgọ́fà ọdún ọgọ́fà communities, 1/120 communities. And ibùdó ti máa ń rí owó, ibùdó ti máa ń rí àwọn èèyàn. Kí báwo ni ẹ ṣe máa ń ṣe started with ẹni máa ń ṣe. Àwọn ìgbàgbọ́ la fi máa ń ṣe. Ṣùgbọ́n wọ́n wá gbígbé nígbà ká bíbẹ̀ fún àwọn tòṣe. Àwọn project wọn lọ wá pé gbàtà ṣe budget wọ́n ní pé 2.5 million wọ́n ní ibi dágbà ti máa rí. Mo sọ wá ìwé ọ̀. Mo tẹ̀ wọ́n lọ pé ṣe bí bá ṣe máa ń ṣe ni a máa try test wọn ni a dẹ̀ fi lẹ́sẹ̀ ọlọ́run. Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ fún wa nìyẹn. A lè explain ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan tọ́lọ́run sọ fún mi lọ́dún mẹ́rin sí márùn-ún tó kọjá tàbí mo béèrè pé nǹkan tí lè sọ ní ìwé àkọ́kọ́ Tẹ̀sálóníkà ìwé márùn-ún. First Thessalonica 5:24 said that faithful is he that called you, he will do it. Olóòótọ́ ni ẹni tó pè yín. O máa ṣe má dàmí lò mọ́ iná tó aláàfin máa sọ Yorùbá torí ó yẹ ká gbọ́ Yorùbá dáadáa. So faithful is he that called you, he will do it. And that's the word that we use. So nǹkan tá a fẹ́ mọ̀ pé Ṣọlọ́run ló pè wá ká ṣe anything láti mọ̀ pé tó bá ti jó òun ni. Ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń dé àkáǹtì wọn gbà mí gan-an àwọn ẹni tó bá fi síbẹ̀. Àṣà wọn kò wọbẹ̀. Àpẹ dúpẹ́ lọ́wọ́ náà. Àdẹ̀mágbọ̀ ayọ̀ kí ká máa gbàdúrà fún wa. Keep praying for us. We are trusting God that God will use us as light and salt of the world to touch many lives. Ẹ jẹ́ ká pàṣẹ wọn dẹ̀dẹ̀ fún Kristo. Olúwa yóò túbọ̀ máa bọ̀gbọ̀ fún yín. Àmọ́ rírì òun tí ẹ ṣe ní ìlú yìí láàrin ọjọ́ méjì tí ẹ wá orí ọ̀fẹ́ olúwa yóò máa pọ̀ sí i. Ẹ jẹ́ ká gbàdúrà papọ̀. Oyè tí wọ́n yọ̀ ọ̀dà ara wọn fún ìlú ẹ̀yìn ọlọ́run láti mójútó àwọn ènìyàn nípa ti ìtọ́jú ti ara olúwa ẹ ṣeun. A dúpẹ́ fún ìtẹ́ ràn wọ́n lọ́wọ́ wá ṣe ní ìlú yìí. Èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ látọjọ́ Friday tó wá sí ìdánidúró lálẹ́ àná. A dúpẹ́ fún gbogbo iṣẹ́ abẹ tí wọ́n ṣe ẹ̀ẹ́dẹ́wọ́ kábàámà. Àwọn iṣẹ́ abẹ wọ̀n yẹn yọrí sí rere. A dúpẹ́ fún gbogbo ọkàn tẹ́ ẹ lò fún wọn. Gẹ́gẹ́ bí àwọn náà ti sọ pé ó yí àwọn lẹ́nu bí ẹ̀yin ọlọ́run ti ń pèsè. Ṣùgbọ́n olódodo ni ẹ̀yin ọlọ́run tó ti pè yàn. Olúwa dúpẹ́, Olúwa gbà ọ̀pẹ wa. Mo fi Olúwa lọ́wọ́. Ìpè tẹ́ ẹ gbà yìí, ẹ ò ní kábàámọ̀ rẹ̀. Ìpè tẹ́ ẹ gbà yìí, lórúkọ ti Jésù, ọ̀nà ó máa là fún yín. Ìpè tẹ́ ẹ gbà yìí, ogologo ní ibi tí yín. Bí ẹ bá ti tú, Olúwa yóò máa bá yín tú. Bí ẹ bá ti ń dè, Olúwa yóò máa bá yín dè. Àánú àtàbọ́ ní Olúwa yóò máa pa yín mọ́. Ẹ ò ní rà yín lá. Ọkọ̀ ayé ò ní bá yín. Ìbọn ayé ò ní ràn yín. Ilé yín ò ní dàrú. Ilé yín ò máa rójú. Ayé yín ò ní dàrú. Ọ̀nà yín ò máa rójú. Ọ̀nà yín ò ní dàrú. Yóò dára fún yín o. Ẹ̀yin náà ò ní ṣàìsàn o. Ẹ̀yin náà ò ní ṣàìsàn. Olúwa yóò mọ̀ yín kúnlẹ̀ láyọ̀. Ẹ ò ní ká máa mọ̀ pé wá sí mi. Ẹ ò bá lè yé láyọ̀. Nígbà táwọn máa kúrò yín, ẹ máa kúrò yín sí rere. Nígbà táwọn máa retí ọjọ́ tẹ ó tún wá gbàdúrà olúwa yóò fààyè gbà yín. Òkú ni forúkọ rẹ̀. Ní orúkọ Jésù, olúwa padà gbàdúrà. Ẹyin èèyàn mi. Èyí bọ̀dá ìsan ẹnu ètè. Bọ́yá ọ̀fun. So ẹ̀jẹ̀ ká fi orúkọ sílẹ̀. Wọ́n ní wọ́n tún padà wá láti tún wá ṣe irú ìwòsàn báwọn ọ̀fẹ́ náà ní ọ̀nà wa lówó. Ẹ má bínú pé àṣẹ ìfihàn yẹn ní ìgbẹ́jọ́. Ní àti parí ìsìnkàn kí ìròyìn yẹn tó tẹ̀lé lọ́wọ́ lórí mo mọ̀ fẹ́ máa wọ bí ọkùnrin yóò sì ṣe fi lọ fún wa. Ẹ má bínú tó ṣokùnfà náà gbogbo àwọn tó bá láàrin ọ̀sẹ̀ kò ṣàlàyé fún ọ. Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ yìí náà níbẹ̀. So àwa tá a bá ní irú àìsàn báwọn tàbí bóyá ẹbí wa kan ẹ jẹ́ ká lọ sí ọ́fíìsì akọ̀wé ìjọ ìbẹ̀ ó rọrùn fún wa. Ẹ jẹ́ ká fi orúkọ sílẹ̀ níbẹ̀. Bí a bá tètè forúkọ sílẹ̀ sí tá a sì mọ̀ bá ṣe pọ̀ sí ni ó fi sọ bí wọ́n ṣe tètè wá. Ẹni ó bá ní ìyọnu ètè tàbí ọ̀fun kó ló bó ti yé wa sílẹ̀ náà ni. Ètè tó dá sí ọ̀fun. Ok, wọ́n láwọn ọmọ tí wọ́n ń jẹun tí wọ́n yìí yó. So
àwọn tó bá nílò àìsàn báwọn. Pálíkọ̀ máa ṣe sọ́ọ̀dì ẹ̀fún àwọn ni it's very expensive. It's like 200,000 ago. Ṣùgbọ́n a ní partnership pẹ̀lú organization kan tí ẹ pé kọ́ máa ṣe ní ọ̀fẹ́. Tọ́mọ́lẹ̀ ṣe tán lẹ bá nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ pa àwọn òbí tó bá nínú ọ̀rọ̀ ẹ kó ọ̀kí gbé wọn jáde nǹkan tó máa ń tì wọ́n lójú. So usually inú ọkọ̀ mi ti tọ́mọ́lẹ̀ ní kọ̀ọ̀mí ni àbájọ bàbá àwọn àwọn máa ń lọ gbé àwọn ẹyẹ jáde tí wọ́n máa fẹ́ kó wọ̀. So tó bá ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni wọ́n máa ń ṣe ní Ìbàdàn. So ẹ ṣe kan. Ètò tẹ́ ẹ sọ nìkan o. Ok, God bless you. Ẹ ṣe o. Ẹ ń palẹ̀ láyọ̀. Amen. Hallelujah. Not by power, not by might, but by the spirit of the living God. Oh, anything is possible, bigger than we used to be. We have moved. I say we have moved. Oh. No limitations, we're getting bigger.